Olúyọ̀lé o, Ìbàdàn ni mí, ọmọ àjòrò. Ìyápọ̀ jáde fún ìgbà kejì ní ìrọ̀lẹ́ ọjọ́ náà. Tọkùnrin tóbìnrin ló yẹra fún un bí àkúdàáyà bí ó ti ń lọ sí ọ̀nà ọ̀dọ̀ àwọn tí ń gbẹ́ sàárè. Wọ́n ti fẹ́ẹ̀ gbẹ́ tán, gbogbo wọn tàdí mẹ́yìn bí ó ti dé ọ̀dọ̀ wọn. Ó wọ inú ihò náà lọ, ó rìn já sí ọ̀tún sósì láti rí i dájú pé ó dára. Ó dùbúlẹ̀ sí inú rẹ̀ láti rí i dájú pé ó gba òun. Ó dìde, ó mi orí rẹ̀ pé ẹ kú iṣẹ́. Inú rẹ̀ sì dùn sí iṣẹ́ tí wọ́n ṣe. Láì fọhùn sí ẹnikẹ́ni, ó padà wọnú yàrá rẹ̀ lọ. Ní ìgbà tí Akíntọ́lá wọ inú ilé Ìyápọ̀, ó retí láti rí kí gbogbo ènìyàn wà ní ìgbáradì láti ja ogun pẹ̀lú àwọn ológun Ìbàdàn. Ó ti gbọ́ bí Ìyápọ̀ ti wọ inú ìpàdé ìgbìmọ̀ àti bí ẹnikẹ́ni àti ààrẹ fúnra rẹ̀ wọ́n ti kọ̀ láti dá a lóhùn nígbà tí ó ń kí wọn. Èyí tí ó fi hàn pé wọn kò fẹ́ ní rẹ̀ láàtàn nínú gbọ̀ngàn ìpàdé. Gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ sí oyè aṣíwájú ní Ilé Ibikunle, ó fẹ́ láti máa wà ní ẹ̀gbẹ́ Ìyápọ̀ láti máa ṣe ètò gbogbo. Ó dàbí ẹni pé gudugbẹ̀ ọ̀fọ̀ ti já lu ilé náà báyìí. Níṣe ni àwọn ènìyàn ń dúró gógógó kiri bíi asásàálà àti àkúdàáyà. Bí ó ti rìn kọjá tí ó rí àwọn tí ń gbẹ́ sàárè àti àwọn tí ń fi ọgbọ́n yàgò fún, ni ó rí Ògúngbè lórí àwọn òṣìṣẹ́ ní apá mú. Kí ló ń ṣẹlẹ̀ níbí yìí Ògúngbè? Ní ibo ni Ìyápọ̀ wà? Kí ló dé tí ẹ kò gbáradì fún ogun? Ògúngbè dáhùn pẹ̀lú ohùn tútù pé ó dàbí ẹni pé Ìyápọ̀ ní ohun kan láti sọ sí ọ̀rọ̀ yìí. Ó ń bẹ nínú ìyẹ̀wù rẹ̀ lọ́hùn-ún, ṣùgbọ́n ṣọ́ra o. Níṣe ló dàbí ẹni pé ó ti rí nǹkan tí ojú lásán ò gbọdọ̀ rí nínú yàrá o. Ohùn Akíntọ́lá le dìdìdì. Kò kàn mí o, ohun yòówù tí ìbá rí, kódà kó jẹ́ Ṣàngó fúnra rẹ̀, mò ń wọlé lọ láti bá a fi ọ̀rọ̀ tómitóró. Bó ti sọ yìí tán ni ó mórí lé ọ̀nà yàrá Ìyápọ̀. Mo kúkú ti ń retí rẹ Akíntọ́lá nígbà tí ó já wọ yàrá mi láìkan ilẹ̀kùn. Ohun tí mo kọ́kọ́ ṣàkíyèsí ni bí mo ti jọ bàbá wa bí ìmúmu. Ó ga, ó sì gbọ̀nlẹ̀ pẹ̀lú ojú bí olóró tí mú ní ro ìró inú ẹ̀ẹ̀mejì kí ènìyàn tó dá a lọ́nà. Láìsí àní-àní, yóò darí Ilé Ibikunle dáadáa. Bóò ni Akíntọ́lá? Mo ti ń rò wípé nígbà wo ló farahàn nígbà tí ó jẹ́ wípé bàbá rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kúrò ní àhín ni. Kò dàbí ẹni pé ohun tí mò ń sọ yé. Ó dáhùn pẹ̀lú ìbéèrè. Ìyápọ̀, ǹjẹ́ o mọ ohun tí ò ń ṣe báyìí? Ohun tó fi sọ̀rọ̀ kò bá bí mi nínú ní ọjọ́ mìíràn, àmọ́ lónìí kò ṣe pàtàkì rárá. Mo dáhùn pé mò ń fi Ilé Ibikunle sílẹ̀ fún ọ ní ipò tó dára ni. Ojú rẹ̀ túká, ara rẹ̀ sì balẹ̀ nígbà tí ìtumọ̀ ìdáhùn mi yé. Fún ìṣẹ́jú péréte, ó dàbí ọmọdékùnrin lẹ́ẹ̀kan sí i. Àmọ́ Akíntọ́lá kì í ṣe ọmọdé rárá, nítorí ọmọ 20 ọdún ni ní ọdún 13 sẹ́yìn tí bàbá jáde láyé. Ó dá mi lójú pé àtúnṣe sì wà, kò yẹ kí gbogbo rẹ̀ ó parí báyìí. Bó jáwé wọn lẹ́nu, gbámú ọmọ Akíntọ́lá. Ó kúrò ní ọmọdé àǹgbé kọ́rùn roko. Jagunjagun tó dá sáká ni ìwọ fúnra rẹ̀. Nítorí náà, ó mọ ìdí tí mo fi gbọ́dọ̀ ṣe ohun tí mo fẹ́ ṣe yìí. Mo tẹjú mọ́ ní ìṣẹ́jú díẹ̀. Gbogbo gàlégàlé ara rẹ̀ wálẹ̀. Ojú rẹ̀ tó le bíi ti kìnìún sì wálẹ̀ pẹ̀lú, àfi bí ìgbà tí ó wà ní pínísín tí bàbá wa máa ń kọ̀ jálẹ̀ láti mú un lọ sí ibùdó ogun nítorí tí ó jẹ́ ọmọdé. Ó gbé ojú rẹ̀ sọ́kùn kí n má bàa rí omijé rẹ̀. Ó dìgbére Ìyápọ̀. Ó sọ èyí ní ohùn tútù. Ó dáa sọ pé Ilé Ibikunle yóò dúró títí láé. Kò yé mi bóyá níṣe ló ṣe ìlérí fún mi tàbí fún ara rẹ̀. Lẹ́yìn èyí, mo yíṣẹ́ padà, ó sì jáde nínú yàrá mi. Mo mú àdó kékeré jáde ní ibi tí mo tọ́jú rẹ̀ sí, mo sì ìdérí rẹ̀
mo sì dá gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀ sẹ́nu. Ó korò lọ́pọ̀lọpọ̀, ó sì ń já mi jẹ bí ó ti ń kọjá ní ọ̀fun mi. Ó dára bẹ́ẹ̀, yóò yára ṣiṣẹ́ kánmọ́kánmọ́. Lẹ́yìn èyí ni mo fi ẹ̀yìn lélẹ̀ lórí ibùsùn mi. Ìrora ikú ti bẹ̀rẹ̀ sí ní mú mi látàrí ẹfun tí mo gbé jẹ. Èrò kan ṣoṣo tó wà lọ́kàn mi ni bí mo ò ti ní jẹ oyè Balógun. Ohun tí mo gbọ́ gbẹ̀yìn bí mo ti di ojú mi tí ohun gbogbo sì parẹ́ sí òkùnkùn ni ariwo ẹkún àti igbe. Tó, ibi ni a fi àdàgbà ètò ìkẹta ìyún ìpele ẹlẹ́ẹ̀kẹta rọ̀ sí. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ bí mo ti máa sọ. Ká tó pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, aláyọ̀ àtàlàáfíà. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbó yín, olólùfẹ́ yín, Fàdérà lálẹ́ Yorùbá ní sọ pé èyí tó máa rí ìgbà kan tí ọ̀pẹ máa ń ráṣẹ̀ Èdùmàrè. Ó dàbọ̀. Ìbàdàn ni mí, ọmọ Olúyọ̀lé o. Ìbàdàn ni mí, ọmọ Àjòròsùn. You can see it on my face and the blood run through my veins. If you tell me say you come from Ìbàdàn, àwarawa la ríra wa. Ìbàdàn ò ní ìbàjẹ́ láyé, Ìbàdàn ò ní ìdàrú o. Àwa lọmọ Ògúnmọ́lá, Ìbà Olúyọ̀lé o. Àwa lọmọ Ìbíkúnlé, Ìbàdàn lú òjò. À ń jẹ gbíǹjẹ karahun. Májá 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 o.